lóní kórí ọjọ́ ọ̀pẹ láyé kò ní rẹ̀ ọ́ kókókó lára rẹ̀ ó sì mọ́lẹ̀ òjòjò níṣòwò kó má lè nàjà kókókó lárọ̀ tálẹ̀ Adéyẹmí o bẹ́tí rẹ̀ bá já mọ́ mi kàn ọmọ ẹni pé bàbá aya tó mọ yáyì rẹ̀ ló rán mi wá bí ó pàṣà kẹ́dákùn wá bá ń kí ọkọ mi ọkọ olóríire ní èjì ìka tí ò jáṣọ ó jábọ́ ní sọjọ́ bí lóní kórí ọjọ́ ọ̀pẹ láyé ọmọ alárẹ̀wẹ̀ sọ ọmọ aládìyẹ o gbogbo mọ̀gà Adéyẹmí o gbọ́gbọ́n mi ọdíde bàbá olúwa tó mi sí bàbá olúwa tó bí lọ́ba ọkọ yẹmi jẹ́nífà ìwọ ni ń ké síta tí wéréwé nílé òkúté ilé àzùnparadà ní tígi àjà etí rẹ ò ní di ojú rẹ ò ní fọ́ gbéra nílẹ̀ ọdíde mọ́ ṣe fárí àtàyẹ̀kẹ́ rẹ lọ ijó ní ijó ẹ̀yẹ rẹ níjẹ̀búlẹ̀ ọmọ èrè nìwà Adéyẹmí o ọmọ òní gàgọ̀gọ̀ kó gbóríkì orí rẹ̀ bàbá rẹ̀ kó mọ́lẹ̀ tàtíwèrè gbéra nílẹ̀ ọdíde jájọ́ délé mọ́sá ọdún eléyìí ti bá ọ láyé kò ní rẹ̀ ọ́ eléyìí ò wá nípìnmọ̀ ọdún fún ọ ìwé mímọ́ wí fún mi ó ló dáa ká mọ̀ káyọjọ́ wa kó lè mọ̀ fọkàn wa sí gbọ́ngbọ́n Ezekiel ọmọ pé wà tá wà láyé yóò rí ọ̀fẹ́ Ọlọ́run ni mo bá ọ dúpẹ́ mo dúpẹ́ pẹ́ òkun fẹlẹ́dùnmọ́rẹ́ tó ní ọdún rọ́dún iléyá jájọ́ déjẹ̀bú gbogbo ìjẹ̀bú tí mo mọ̀ pátápátá olówó ni wọ́n ìjẹ̀bú tí ò bára wọn tó wá sí wọn kọ́lé ńláńlá ìjẹ̀bú lẹ́ ọmọ èrè níwà bí n bá fẹ́ bá ọ délé gbogbo ẹ̀ ló yé mi yékéyéké ìjẹ̀bú ọmọ ẹlẹ́rẹ̀ ìwẹ̀sọ ọmọ èrè níwà ọmọ adúrú mọ́dé ọmọ adúrú mọ́sù pẹ̀lú ìyẹjẹ ọmọ aládìyẹ ògógó mọ̀gàmọ̀gàmọ̀gà èyí yí bí àwọ̀ kẹ̀gẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ Adéyẹmí o ọmọ adìyẹ borí ọ̀rùn lẹ́kọ̀ọ́ lélẹ̀ ara òrókùn ara òradìyẹ ọmọ òṣèṣe ni òyọ́yọ̀ ọ̀yọ̀mọ́yọ̀ mímọ́ ohun tí ń ṣe mí ò lè panijẹ́bù lẹ́ ọmọ èrè níwà ọmọ ẹlẹ́yìn kùlé àdéwúre Adéyẹmí mọ̀ dàgọ̀jọ̀gọ̀jọ̀ ìwọ ní ń kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́ ọmọ ẹlẹ́yìn kùlé àdéwúre òòṣà òkè jẹ́ ń dàbí onílé yìí ńlọ ṣe ń pé kékeré Ìjẹ̀bú Òwò àgbà Ìjẹ̀bú Òwò dúdú Ìjẹ̀bú Òwò pupa Ìjẹ̀bú Òwò ìtọ́ Ìjẹ̀bú Òwò ìtọ̀ Ìjẹ̀bú Òwò gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ pátápátá náà ní owó lọ́wọ́ Ìjẹ̀bú tí ò bára mọ́tò wá sí mọ́ kọ́lé ńláńlá lé ọmọ nísun nílé wọn ò lọ́bẹ̀ ọ̀bẹ bàbá wọn ti ló ń bọ́ ọmọ mo rẹ́yẹ̀ wọn ò rókò gbà tí mo rókò tán ẹ̀yẹ sì ti fò lọ Ìjẹ̀bú lẹ́ ọmọ èrè níwà iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú èjì ń jíjẹ èjì ń ta ìjẹ ó ní tí bàbá yín fi méjì yòókù ṣe orí kan nù ọ̀nà kan nù lé ọmọ onígbò mọ̀dé ọmọ onígbò mọ̀wọ̀ ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀bẹ̀ àjòjì tó bá wọ gbòòrò yóò sì dẹni ẹbọra ní nílé bàbá tó bí ọlọ́mọ àmẹ́gùn wọgbó bàrà rí ìbá ló kọ́kọ́ mẹ́gùn wọgbó Rẹ́mọ gbogbo ọmọ Ìjẹ̀bú pátápátá lọ́mọ Àwùjalẹ̀ ọmọ fìdí pàtẹ́ mọ́lẹ̀ ọmọ Jagbalúra bó bá wù Jẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní ayé gbà Jẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní bó bá wà wù Jẹ̀bú àwọn pẹ́ ní ẹ̀ yòókù sọdún Àgẹ̀mọ Ìjẹ̀bú lé ọmọ èrè níwà bàbá olúwa tóbi ìwọ nílùú lọ́gbọ́ ẹnu sọ́hun gbọ́dọ̀dùn ẹnu mi wọ́n lé pé ó pàjẹ̀bú onírọ́ kàkà ké pé ó pàjẹ̀bú aṣọ wọn amọ́ dúdú bíi kóró sí ọmọ bàbá rẹ́bí náà gbòókè àwọn bàbá tó bí ọlọ́mọ wọn ní kébé wọn láàyè tàbí láìlà sí wọn sí ilé ògbọ̀wọ́ ọmọ ní tẹ́ẹ̀bọ̀ nílé èbó lówó bàbá yín lówó èbó lóògùn bàbá yín lóògùn ilé ọmọ Àwùjalẹ̀ ọmọ fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ ọmọ Jagbalúra ìwọ ní kì í lọ́wọ́lọ́wọ́ ọ̀pọ̀ ọdún lónìí ọmọ Adésànyà ọkùyèdún ọdún rẹ lọ sí ìmọ̀ṣe tó bá wá di níwòye àmọ́dún
tuntun kọ́ ti lé nínú owó nínú ọlá nínú rẹ̀ gbogbo tàìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ mọ́ gbọ́ mi Adéyẹmí ibi ẹgbẹ́ tí ń náwó ọlọ́run oníjọ́ nágídí iléeṣẹ́ rẹ̀ oníjóná ọ̀nìrẹ̀lẹ̀ ọ̀sìn mọ́gání onírẹ̀ ọ òjòjò oníṣòwò kó má lè nàjà kókókó lárọ̀ kálẹ̀ ajínigbé ní tẹ́kùn ẹ̀ lírí o bẹ́ẹ̀ yí olóko ṣẹ́ bá pẹ́ nígbà ọmọ dàbí èwe ni ọmọ bẹ ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ ọbẹ̀ lọ́wọ́ kọ́ pẹ́ nílé ayé ọ̀ní tètè kú ayé rẹ̀ wá ní dojúrú àìsàn tí ṣe gbajúmọ̀ ọmọlé ọlọ́run oníjó ṣe hàn bó bá ti wá wù pọ̀ ọpẹ́ láyé tó ọ̀ní gbọ́ ọmọ gbì ọ̀ní mọ̀ sáré ọmọ ìwà táyà rẹ̀ èso níyàyín ẹ̀ ní kábàámọ̀ pẹ́ fẹ́ra yín nílé ayé bó bá tún di láwọn ọdún kí n tún rí àwọ̀ bí ìran ni Adéyẹmí Ìzíkẹ́rì ọmọ Adésànyà mi ò ní gbọ́kù rẹ lójijì ò ní jábọ́ mọ́ àlọ́wọ́ yóò dà fún ọ yóò rọ̀ ọ́ lọ́rùn tọmọtọmọ ni ọ̀pọ̀ ọdún o Àṣàkẹ́ ọlá ló kọ́ tèmi the chanting diva abilọ́yàn ara ròdò abirùn aya rẹ̀ ló gbé mi wá bí ẹ̀kọ́ ọdún o.